ire ní fáwí o. Ibi agbére ọmọ ọ̀bàrà lọ́wọ́ ọ̀tún, ọmọ òdì lọ́wọ́ òsì. Ifá péré fẹ́ni tàdá fàì fún, àbẹ́ni tí fàì bí, Ifá péré fún un. Ifá pé iṣẹ́ ìjókòó iṣẹ́ eléyìí, ipe kìí ṣe ẹni tí yóò mọ kiri káàkiri. Ifá pé iṣẹ́ ìjókòó, pé ibi tó ojú kan tó bá jókòó sí, Ifá pé ni yóò ti wọlé tọ̀. Ifá pé yóò wọlé tọ̀. Ẹ̀wọ̀n náà tí fá gbà kó tó mọ jẹ́ bẹ́ẹ̀ sí. Ọ̀bàrà bòdì ìdí ọ̀mọ́lé, ẹjẹ́ kẹ̀kẹ́ lé ní ọ̀ta ní díẹ̀, adífá fún Ọ̀rúnmìlà. Ifá fomi ojú ṣùgbèrè lé gbogbo. Ọ̀rúnmìlà rí, òun lè là, òun lè lájò, òun lè làlúyọ. Ìlú méjì kẹta lọ́lọ́ báwọn àwò sí. N ò rí fámi náà lọ́jọ́ àná, wọ́n rí ọmọ ọ̀bàrà lọ́wọ́ ọ̀tún, ọmọ òdì lọ́wọ́ òsì. Wọ́n dẹ̀ ní kó rúbọ, Ọ̀rúnmìlà pé wọ́n pè rúbọ. Ijó ní jó, ayọ̀ ní yọ̀ níyàwó làwọn awóyin Ifá. Ó ní ọ̀bàrà bòdì ìdí ọ̀gbọ́nlé, ẹjẹ́ kẹ̀kẹ́ lé ní ọ̀ta ní díẹ̀, adífá fún Ọ̀rúnmìlà. Ifá fomi ojú ṣùgbèrè lé gbogbo. Èrò òpó, èrò ọ̀fà. Ẹ wá báyìí ní Jẹ̀bútúre, Jẹ̀bútúre là báyìí nípasẹ̀ ọbọ̀ òrìṣà, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.